سلم إلهي ربنا سلم إلهي ربنا سلم وبين الله حبيب الله وبين نبي بابا لاجيجي أراهن نبينا أراهن ما سوى لا إله إلا الله أراهن ما بيكون ضيع وقى بابا مدير أراهن لا أراهن بيكون تنجا وقى دا أراهن محمد رسول الله أنت حسبنا ونعم الوكيل أنت حسبنا ونعم الوكيل بويا يلون لو بابا لاجيجي أراهن وجه سريره ẹyin tẹ n ní fi ọlọ́run lára wa tẹ n ní fi ọlọ́run lára wa wọ́n yẹ pé fẹ bàbá alágége lẹ́ni òun lẹ transfer sára wa ẹ̀rí nǹkan báyìí bàbá yẹ ìfẹ́ rẹ lẹ́ni bàbá náà ní fẹnu sàdúrà fẹ́ nìkan kọ́rọ̀ ń tọ̀ wọ́n mọ̀ tó fún. Bàbá náà bá bẹ yẹ fẹ́nu ládùúgbò àlẹ́yẹ nìkan ìtúwọ́ ọtún yẹ tún ni. A ti ń bá bọ̀ wá náà fẹ́. Àmọ́ njọ́ tí bàbá wa ní Jack Mel. Ìgbà tí ọba tẹ́ fún ayàwé Jack Mel. Òun ni kọ́ wa ṣe wá sí. Kọ̀dẹ́mutu kẹ́lí yẹ ọba alákọ̀ọ́ra nìkan. Nísàní ọ̀kí. Nísàní ọ̀kí ń jọ́nà. Farabalẹ̀ àfà farabalẹ̀ àfà. Nísàní ọ̀kí ń jọ́nà. Bàbá wa ní Jack Mel kọ́ wa ṣe wá sí. Wọ́n wá ṣe wá sí wájú bàbá Mudiru. Bàbá wa ní àá Jack Mel àfà ni. Bàbá ní àá mímà lélẹ̀ àfà lélẹ̀. Bàbá Mudiru ti pè mí láfa. Ọkẹ ni tí ó pè mí yẹsà àfà. Níjọ bàbá náà ti wá wí bẹ́ẹ̀ lọ́lọ́run kan mi sí. Gbogbo ẹni tí bàbá náà bá fa ánsà dúà fún àdúà rẹ̀ gbà. Ẹ láwọn tí wọ́n gbé kinní wá tí wọ́n á fi sábẹ́ kinní àgbà kò ti bá wọn. Bàbá ti yanjú ọ̀rọ̀ wọn lọ́dọ̀ ọlọ́run. Ó jẹun sọ lẹ́ẹ̀kan wípé wọn ò gbọdọ̀ bí ma tí ó yanjú mọ́ láyé. Ọba bá wá fèmí sínú àwọn tí ń nífẹ̀ẹ́ ń tọ́lọ́hún ń fẹ́ tó sì ṣèso báyìí lẹ́bi màgbẹ́ ni tí ń bá ń bínú tọ́lọ́hún fẹ́ ni èso ogún ni ó sùn fún òun náà ọlọ́run kọ́ wọlá bàbá náà ó gbé ẹyẹ yá wa àtẹ̀yìn bàbá wa.